Happy birthday to you, Adédùnní Ọmọlọ́lá. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Happy birthday to you, Adédùnní Ọmọlọ́lá. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Ọmọọba Adéjùwọ̀n Òkí lórí gbókun nílùú Ìjàrẹ́. Ó kú oríire. Aya Olútósìn Samuel Jẹ́gẹ́dẹ́. Aya wọn nílùú Ìkẹ́rẹ́ Èkìtì. Dúdú madán gànjọ́gànjọ́. Happy birthday to you, Adédùnní Ọmọlọ́lá. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Òní lọ́jọ́ ìbí ẹ, máa jó máa yọ̀. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Òní lọ́jọ́ ìbí ẹ, máa jó máa yọ̀. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Mọ̀mísí Humble, Mọ̀mísí Victor. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Gbogbo 2nd of September lọ́jọ́ ìbí ẹ o. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Ó pé àrùndínláàdọ́ta láyé 45 years. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Tèmítọ́pẹ́ Tọmọlára, aya níní kí ẹ. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Happy birthday to you, Adédùnní Ọmọlọ́lá. Happy birthday to you, Aya Jẹ́gẹ́dẹ́. Nítorí ọlọ́jọ́ bí òní, Tèmítọ́pẹ́ àti Ọmọlára Ayẹni ló ní kí n bá ń kọrin fún ẹ pé. Ó ṣé mo rí àánú gbà. Ó ṣé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣé mo rí àánú gbà. Ó ṣé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Adédùnní Aya Jẹ́gẹ́dẹ́ tún wá kọrin bẹnu. Ó sọ wípé ọpẹ́ ni mo mú wá o bàbá. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Ọpẹ́ ni mo mú wá o mẹ́ta lọ́kàn tẹ́wọ́ gbọ̀pẹ́ mi. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Mẹ́ta lọ́kàn tẹ́wọ́ gbọ̀pẹ́ mi o. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Mẹ́ta lọ́kàn tẹ́wọ́ gbọ̀pẹ́ mi. Ọpẹ́ ni mo mú wá o bàbá. Adédùnní tún wá sọ wípé èmi náà rè o mo mọ̀ọ́rẹ́. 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 Adédùnní ló sọ wípé mo mọ̀ọ́rẹ́. Ọmọ Adéjùwọ̀n ló sọ bẹ́ẹ̀ mo mọ̀ọ́rẹ́. Mọ̀mísí Victor ló sọ wípé mo mọ̀ọ́rẹ́. Mọ̀mísí Humble ló sọ bẹ́ẹ̀ mo mọ̀ọ́rẹ́. Èmi náà rè o mo mọ̀ọ́rẹ́. Èmi náà rè o mo mọ̀ọ́rẹ́. Adédùnní Aya Jẹ́gẹ́dẹ́ gbọ́wọ́ ijó gẹ́ngẹ́ bẹ́ẹ̀ ló ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba wípé ọpẹ́ ni mo mú wá o. Mẹ́ta lọ́kàn tẹ́wọ́ gbọpẹ́ mi. Ọpẹ́ ni mo mú wá o fún ọba Elédùmarè. Ẹ̀dá tó bá mọnú rò dandan ni kó dúpẹ́. Ẹ̀dá tó bá mọnú rò dandan ni kó fẹ̀mí ìmoore hàn sí Elédùmarè ọba. Adédùnní Ọmọlọ́lá ń dúpẹ́ o. Bẹ́ẹ̀ ló ń fò fáyọ̀ wípé òun tún lé ọdún kan sí i lórí òkè èèpẹ̀. Adédùnní Ọmọlọ́lá Aya Jẹ́gẹ́dẹ́, akíkanjú obìnrin, aya rere lọ́ọ̀dẹ ọkọ, aya tó mọ̀kẹ́ ọkọ, òní ti yẹ ọ́nà o kò ní yẹ̀ẹ́lẹ̀. Adédùnní ọmọ ọba Adéjùwọ̀n Òkí lórí gbókùn,
aya Jẹ́gẹ́dẹ́ ọlọ́jọ́ bí òní máa dọ́gànjọ́gànjọ́ ọlọ́run ọba ló dá ọ sí o kì í ṣènìyàn. ṣé bí gbogbo ọjọ́ kejì nínú oṣù kẹsàn-án ìyẹn 2nd of September ló ń sọ nípa àyájọ́ ọjọ́ bí rẹ kórí jẹ́ òpẹ́ láyé kó o tún gbélé ayé ṣohun rere. ìdí nìyí tí Tèmítọ́pẹ́ àti Ọmọlára Ayẹni ṣe ń bá ọ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tí wọ́n sì tún ní kí n bá òun kì ọ́ sí agboolé ọkọ rẹ ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì àti ìlú baba tó bí ọlọ́mọ tí ń ṣe ìlú Ìjàrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Adédùn ní Ọmọlọ́lá ọmọọba Adéjùwọ̀n Òkìlórígbókùn ti ìlú Ìjàrẹ́ òkú oríire ṣebí wọ́n lọ́mọ Ìjàrẹ́ olóbì méjì takọ́tábó ọmọ olómi àjèjì kò wẹsẹ̀ àjèjì kò bá wẹsẹ̀ líbẹ̀ àdọ́ni ẹbọra ọmọ Ìjàrẹ́ ọmọ àríjà ṣòro àtọkùnrin àtobìnrin Ìjàrẹ́ tí ò bá lè jà mẹbí òun ló yọ̀lẹ́ ọmọ là kó dọ́gba èyí tí ò bá dọ́gba níbẹ̀ ọba ní kóru wọn ọmọ afọ̀túnjó gángan ọmọ afòsìjó gbẹ̀du ọmọ ògúlùtú balẹ̀ fọ́yẹ́kẹ́ kánú oko ìran bàbá yín kì í bọ̀gún ọlọ́fin lorò tí wọ́n ń bọ nílùú Ìjàrẹ́ tí ń ṣe ìlú baba tó bí ọlọ́mọ ìran bàbá yín kì í bọ̀gún ọlọ́fin lorò tí wọ́n ń bọ ní ìlú bàbá rẹ tí ń ṣe ìlú Ìjàrẹ́ lọ́jọ́ ọjọ́sí mo gbọ́ pé wọ́n fẹ́ ṣòro ìjà nílùú Ìjàrẹ́ mo kọ́kọ́ mo kàdá mo fata wẹ́wẹ́ sínú ìbọn mo wá gbalé Oníjàrẹ́ lọ mo délé Oníjàrẹ́ ó ní bàbá òun kì í ṣòro ìjà ó dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ mo gbọ́ pé wọ́n fẹ́ ṣòro ìjà nílùú Ìjàrẹ́ mo kọ́kọ́ mo kàdá mo fata wẹ́wẹ́ sínú ìbọn mo gbalé Oníjàrẹ́ lọ mo délé Oníjàrẹ́ ó ní bàbá òun kì í ṣòro ìjà ó dé lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀ mo gbọ́ pé wọ́n fẹ́ ṣòro ìjà nílùú Ìjàrẹ́ mo bá kọ́kọ́ mo kàdá mo fata wẹ́wẹ́ sínú ìbọn mo wá gbalé Oníjàrẹ́ lọ mo délé Oníjàrẹ́ ó ní bàbá òun kì í ṣòro ìjà ó ní àbó mọ̀ wípé ìjàkadì kátàkìtì mẹ́bí òun lóró tiwọn nílùú Ìjàrẹ́ ọmọ àríjà ṣòro ọlọ́jọ́ bí òní happy birthday a kì í nílé bàbá ẹni ká má ní tọkọ ẹni ó yá ẹjẹ́ ń gbéra ó di ìlú Ìkẹ́rẹ́ Èkìtì olókè méjì takọtabo ní agboolé àṣà ìsáó níbi a ti gbé bí ọkọ rẹ ńlá o Adédùn ní aya Jẹ́gẹ́dẹ́ ọmọ aláwùkọ ọ̀rọ̀rọ̀ gírọ̀ ọmọ aláwùkọ mèsòjọ bíbọ Ọ̀ṣun àṣà ọmọ olúgba ẹlílá kan dín níbẹ̀ ọ̀rà kan ní sí ọ̀kan lé níbẹ̀ ọ̀pá kan ní jẹ́ òjùdó ọ̀ní kan làjúgba ẹni òrùlé kùkù yẹ́yẹ́ ọ̀ní abẹ́rẹ́ péré mọ́ bí eré ọmọ ẹlẹ́wúrẹ́ abẹ́ àká kọ bọ́lùwà rẹ̀ pèrò ọ̀la ó bí méjì lọ́rọ̀ ó bí méjì lálẹ́ ó bí méjì méjì títí kìje ọmọ elétútọ bébèbè ùsáwọ ayé etú ìtọ́ mẹ́tọ́ o ọmọ gbé ẹ̀kọ́ gbùsẹ̀rò ọmọ ajógbẹrú ọmọ aṣa ogbọ̀nìyàn kérùlé yẹ̀gẹ̀rẹ̀ kọ́mẹ́tì kan kilẹ̀ à ń kíni amọ̀lúlé rẹ aya Jẹ́gẹ́dẹ́ ọlọ́jọ́ bí òní happy birthday kérùlé yẹ̀gẹ̀rẹ̀ kọ́mẹ́tì kan kilẹ̀ à ń kíni amọ̀lúlé rẹ káre o aya Jẹ́gẹ́dẹ́ ọlọ́jọ́ bí òní happy birthday Adédùn ní ọmọọba Adéjùwọ̀n Òkìlórígbókùn aya Olútósìn Jẹ́gẹ́dẹ́ mọ̀mísí Victor mọ̀mísí humble òkú oríire ti àrùndínláàdọ́ta ìyẹn 45th years tó pé lórí òkè èèpẹ̀ ìdí nìyí tí Olúwadáre àti Yétúndé Ayẹni ti ìlú Columbus ṣe ní kí n máa kí ọ wípé happy birthday. Bákan náà ni àwọn ẹbí rẹ̀ àtàtà ti ìlú New York City ṣe ní kí n bá wọn kí big mummy wọn látòrí Olúwa ṣe mí lóore Olúwa tó fún mi ayọ̀ tọ̀ mí wá Olúwa dára sí mi àti ọ̀rẹ́ Olúwa ṣe ń sọ wípé happy birthday big mummy. Adédùn ní Ọmọlọ́lá ọmọ Adéjùwọ̀n lágbára Ọlọ́run wà pẹ́ láyé ojú rẹ ò ní ríbi ẹwà rẹ ò ní bàjẹ́ ó máa mọ̀ ọ́ ṣe àìmọ̀ ṣe mọ́ ò ní jẹ́ ìpín rẹ ò ní lùgbàdì àìsàn. Adédùn ní aya Olútósìn Jẹ́gẹ́dẹ́ mọ̀mísí Victor mọ̀mísí humble ọlọ́jọ́ bí òní lágbára Ọlọ́run gbogbo ojúmọ́ tó bá ti ń mọ́ ọ lóde ayé ojúmọ́ ire ìdùnnú ni yóò máa jẹ́ fún ọ ò ní ṣe kòǹgẹ́ ọ̀ràn gbogbo ohun tó jẹ́ bí ìdùnnú fún ọ kò ní di ìbànújẹ́ láíláí ayé ò ní ti bí ọkọ àtọmọ mú ọ ò ní dàrú káfẹ́ bí afẹ́fẹ́ ibi ò ní fẹ́ lù ọ́ tọkọtọmọ mo ní o ṣàmì ó gbé tó àdúrà mi. Adédùn ní
ọmọlọ́lá ọmọọba adéjùwọ̀n òkì lórí gbòkù ọlọ́jọ́ bí òní òkè ló wà yí o òní jábọ́ owó ni yóò máa wá ọ òní wówó tì ṣé bí orígun mẹ́rin ni àgbáyé ní ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin ni rí á ti máa wọlé fún ọ tọkọtọmọ ìwọ àti ọkọ rẹ ẹ ó pẹ́ fúnra yín o ayé ò ní tú yín ká ẹ ò ní súra yín ẹ ó kórè oko wálé o lágbára ọlọ́run ọba adédùn ní ọmọlọ́lá ọlọ́jọ́ bí òní gbogbo ọmọ tó bá tara rẹ jáde wọ́n á yàn wọ́n á yanjú láyé àwọn ọmọ rẹ ò ní dọmọ lọ́mọ bẹ́ẹ̀ ló ò ní ṣiṣẹ́ sílẹ̀ forí olórí jẹ mo ní o ṣàmì ó gbé tó àdúrà mi ó ti wá ṣe ọjọ́ ìbí rẹ tọdún yìí àti ṣe tẹ̀mí ò ní nira fún ọ Tèmítọ́pẹ́ àti Ọmọlára Ayẹni ló ní kí n máa kí ọ wípé o kú oríire ọjọ́ ìbí rẹ òní o happy birthday ìgbà ọdún kan ni mo ní o ṣàmì ẹ̀. Happy birthday to you Adédùnní Ọmọlọ́lá. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Òní lọ́jọ́ ìbí ẹ̀ máa jó máa yọ̀. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Òní lọ́jọ́ ìbí ẹ̀ máa jó máa yọ̀. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Mọ̀mísí Humble, Mọ̀mísí Victor. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Gbogbo 2nd of September lọ́jọ́ ìbí ẹ o. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Ó pé àrùndínláàdọ́ta láyé 45th years. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Tèmítọ́pẹ́ àtọmọlára Ayẹni ní kí ẹ. Happy birthday to you aya Jẹ́gẹ́dẹ́. Happy birthday to you Adédùnní Ọmọlọ́lá. Happy birthday to you